Emi mi mo ese o. Emi awon woli. Eyin lo gbogbo fole wa. Emi mi mo ese. Emi mi mo ese o. Emi awon woli. Eyin lo gbogbo fole ti wa. Emi mi mo ese. Sori wipe to ba je niyan lo duro ni ati pada. To ba je family member gan lo duro wa ti ma fi sasi wa mi kiri. To ba je niyan lo duro ni ati ma bere owo. Oni duro mi ese. Thank you for loving me. Thank you for loving me, Jesus. Thank you for loving me. Abi amolojo ogunle. Thank you for carrying me. Thank you for backing me. Abi amolojo ogunle. Ese te ku fun mi. Ese te gbaya mi je lori ki agbelebu. Abi amolojo ogunle. Sori wipe mo lore kan Jesu loruko re. Mo ni ore kan Jesu loruko re. Tori wipe ko da mi ri be ni ko doju ti mi. Ore ododo mani Jesu loruko re. Mo ti ni Jesu lore. Ojo gbogbo fun mi. Oni kan lare wa ti okan mi fe. Ohun ni tona ipado irawo owuro. Oni kan lare wa ti okan mi fe. Tori wipe olutunu mi lo je ninu gbogbo wahala. Awo ni kekaniyan mi lohun lori. Ohun ni tona ipado irawo owuro. Emi mi oni kan lare wa ti okan mi fe. O pe gbogbo banuje a ti rora mi ru. Ojo di agbara mi ni igbadan wo. Tori re mo ko gbogbo ti mo ti fe sile. O si fi mana re pe oko mi ru. Tori wipe bi aye ti le ko mi bi satan don mi wo. Jesu yo mu mi do pirin mi. Ohun ni tona ipado irawo owuro. Oni kan lare wa ti okan mi fe. Oni wipe ojo lalo jo ti mo yan. Olugbala lọlọrun mi. O ye ki okan mi mayo. Ko siro yi jina kale pariwo wipe ojo la. Ojo la lọjo na ti Jesu we. Ese mi nu o ko mi ki ma gbadura ki ma sora Jesus ki si mayo ojo la lojo no ti Jesu we. Ese mi nu what a friend we have in Jesus. All our sins and griefs to bear. What a privilege to carry everything to God in prayer. Oh, what peace we offer who forfeit. Oh, what needless pain we bear. Oh, because we do not carry everything to God in prayer. Tori wipe to ba je titi wa mi mo. L'Olorun fi un dani silaye. Emi o ba wa ninu ibojiwo anu ti mo ri gba yo ope ni fun oba ogo to ba je topon ori l'Olorun fi un se anu fun ni laye awon professor ni o ba maranu gba o anu ti mo ri gba yo ope ni fun oba ogo ma gbona agba arugbo ojo arin kerubu le u pe. Ko lojo ori eru to ju gbogbo eru miran ni. Ka to da iran temi. Ka to da generation temi. Lo ti un be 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 be.
o fọgbọn dalu orun o gbara da lọwọ enikan tori wipe ko soluwa lori ile aye ko soluwa lori ile aye ko soluwa lori ile aye o afọ olorun ti aye npe bo o salagbara ninu ikoko rara ko salagbara ninu igbadi rara ko salagbara ninu ifun parara ko salagbara ni presidency rara ni sale ile loju ofurufu o tawa kan la peri ni waju apaniyan we mago afọ olorun ti aye npe bo. Jesus, thank you, Jesus.